ti lówó inú ọ̀rọ̀ yín. On a besoin de ta parole. Ọ̀rọ̀ yín jẹ́ ọ̀rọ̀ tó ní agbára. La parole a la puissance. Ọ̀rọ̀ yín jẹ́ ọ̀rọ̀ tó ní ipá. La parole a la puissance. Ẹ jẹ́ kí agbára tó bẹ lọ́rọ̀ náà La puissance que notre parole. kó wá sórí ayé ọkùnrin àti obìnrin lówùúrọ̀ Je yìí suis venu en ce jour. láti yí ayé wa padà. Pour changer nos Láti vies. yọ láti sọ ayé wa di Pour ọ̀sán. changer nos vies. Láti mú ayé wa jẹ́ ohun ẹgbẹ́ tó jẹ́ gangan ní orúkọ Jésù. Lówùúrọ̀ yìí Ce matin, kó orúkọ ọ̀rọ̀ rẹ. plante ta parole. Afẹ́kẹ́ gbè sínú ayé mi kọ̀ọ̀kan. Plante ta parole dans nos Tí ó vies. dàbí igi tí ó dàgbà. Et qu'elle Ó grandisse. jẹ́ igi tó so èso. Èyí tí ó sì nípa lórí ọkọ wa, lórí ẹ̀mí wa, àti lórí ayé wa ní orúkọ Jésù. Adúpẹ́ dúpẹ́ ní ṣe wa. Ní orúkọ Jésù Olúwa ni a gbàdúrà. Lówùúrọ̀ yìí, a lọ wo inú ọ̀rọ̀ Ọlọ́run. A fẹ́ wo agbára ìwàásù tàbí ẹ̀kọ́ Kristi tó yí mi padà. Il s'intitule La puissance transformatrice de la doctrine du Christ. Agbára tàbí ipá ìwàásù Kristi tó yí mi padà. Notre thème est intitulé La puissance transformatrice de la doctrine du Christ. Agbára ń bẹ nínú ọ̀rọ̀ Kristi. Il y a la puissance de la doctrine du Christ. Agbára ń bẹ nínú ìwàásù Il y Kristi. a la puissance de la doctrine du Christ. Ìwé oníwà kan sọ, Donc, notre cantique nous dit ó ní ìyípadà ńlá ni Jésù ṣe merveilleux changement dans ma vie. nínú ayé mi. Merveilleux changement dans ma vie. Nígbà tí Kristi dé nínú ayé mi, Depuis que Christ est dans mon cœur, ìyípadà ńlá ni ó ṣe. j'ai la puissance et un changement Ọ̀rọ̀ total. oníwà kan ó tún sọ wípé Il y a un aussi qui dit ó ní agbára ń bẹ nínú ọ̀rọ̀ ẹnu rẹ̀. il y a la puissance dans sa parole. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí C'est dit, ses propos. ó ń fi ìsinmi fún aláàárẹ̀. Donne le repos à un malade. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí Ses propos, sa parole. ó mú kí ayọ̀ kó wà nínú ọkùnrin tí ó ní ìbànújẹ́. Mais dans le cœur d'une personne triste, une joie totale. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ yìí Sa parole. ó mú kí asáko ènìyàn kó padà wá sílé. Faire revenir à la maison et répondre. Ọ̀rọ̀ ẹnu Kristi yìí La parole du Christ ó ló ń fún ẹni tí kò ní ìrètí tó fún ní ìrètí àdébẹ̀kù. donne à une personne l'espérance éternelle. Láti sọ fún wa wípé C'est pour nous dire que ọ̀rọ̀ rẹ̀ sa parole, kì í ṣe ọ̀rọ̀ tó dá wà. ce n'est pas une parole Kì í ṣe seulement. ọ̀rọ̀ kan lásán. Ce n'est pas une parole Ó ordinaire. jẹ́ ọ̀rọ̀ tó kún fún agbára. Une parole remplie de puissance. Ó jẹ́ ọ̀rọ̀ tó kún fún àṣẹ. Une parole remplie d'autorité. Mo sì gbàgbé ọlọ́run Et yìí je prie ce matin wípé àṣẹ ọ̀rọ̀ Kristi que la puissance et yóò wà sínú ayé ẹnìkan lórúkọ yìí. je m'en Mo ní yóò wà sínú ayé ẹnìkan lórúkọ yìí. Mo ní yóò wà sínú ayé ẹnìkan lórúkọ yìí. Bí ọmọ wa bá jẹ́ aláìgbọràn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Si un enfant était désobéissant Bí ọmọ auparavant, wa kò bá ṣe ohun tí alẹ́ rẹ̀ pé kó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. sinon la vie n'est pas de nous voulons qu'il soit. Bí àwọn aya wa kò bá ṣe ohun tí kó ṣe Si nous tẹ́lẹ̀tẹ́lẹ̀. ne sommes pas obéissants, Ohun tó yẹ ká gbàdúrà fún mi que lé. nous devons faire c'est que c'est de prier. Olúwa jẹ́ kí wọ́n tẹ́wọ́ gba ọ̀rọ̀ rẹ̀ máa Dieu yé dit wọn. à cette parole dans leur vie. Torí pé ní kété tó bá tẹ́wọ́ gba ọ̀rọ̀ Parce náà, que soudainement, après avoir reçu la parole, ìyípadà ara yóò il ṣẹlẹ̀. y aura un changement. Mo ní ìyípadà ara Et yóò ce ṣẹlẹ̀. changement Ìyípadà yìí et ce changement yóò sì mú kí ayé fera de sorte que le monde, kí ayé wọn kó jọ ti Kristi. que leur vie ressemble à celle de Christ. Ìwàsí wọn kó jọ ti Kristi. Leur comportement celle de Christ. Mo sì gbọ́dọ̀ gbogbo la yóò ṣe é wẹ̀ lọ́wọ́ Kristi. Mo ní Olúwa yóò ṣe é wẹ̀ lọ́wọ́ Kristi. Ìdí ìlórúkọ yìí Cela ce matin, ṣé àfihàn wò ní ọ̀rọ̀ Ọlọ́run. nous pouvons la parole de Dieu. Nínú ìwé Tímótì kejì ní orí ìkẹta. Timothée chapitre 3. Tímótì kejì ní orí ìkẹta. 2 Timothée chapitre 3. Áúkà ní ẹsẹ̀ 16 níbẹ̀. À partir du verset 16. Ẹ̀rí kò sọ fún wa níbẹ̀. Le répétitif. Agbára ọ̀rọ̀ Kristi. La puissance de la parole de Ìwà Dieu. títí ọ̀rọ̀ náà. La puissance de la parole de Dieu. Láti ẹsẹ̀ 16, À ó partir ní du verset 16. gbogbo ìròyìn mọ́ yóò ní ìmísí Ọlọ́run. Tí ó sì ní èrò fún ẹ̀kọ́, fún ìbániwí, fún ìtọ́ni, fún ìkọ́ni tí ó wà nínú òdodo. Toute écriture est inspirée de Dieu et utile pour enseigner, pour convaincre, pour corriger, pour instruire dans la justice. Ní ẹsẹ̀ 17. Le verset 17. Kí ènìyàn Ọlọ́run tó lè pè é tí a ti múra sílẹ̀ pátápátá fún iṣẹ́ rere gbogbo. Afin que l'homme de Dieu soit accompli et propre à toute bonne œuvre. Ó ní kí ènìyàn Ọlọ́run tó lè pè é. Afin que l'homme de Dieu soit accompli. Kí ènìyàn Ọlọ́run tó lè pè é. Afin que l'homme de Dieu
lè wà níbẹ̀ lásán. C'est que la parole ne peut pas rester seule. Nígbàkúgbà tó wọnú ayé nìkan lọ. À chaque moment qu'elle rentre dans la vie d'une personne, Ọ̀rọ̀ náà yóò yí ayé nìkan padà. la parole change la vie d'une personne. Yóò mú àìpépò nínú ayé ẹni náà. Et elle accomplit cette personne. Yóò fún ní ìwà pípé. Et elle donne de bons œuvres. Bí ẹni kò wà ní òdodo tẹ́lẹ̀tẹ́lẹ̀. Si elle n'était pas juste auparavant, Ọ̀rọ̀ yóò fún ní ìgbà yóò dodo. la parole fera de cette personne une juste. Bí ẹni kò wà ní ìṣòrítọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Si cette personne n'était pas véridique auparavant, Ọ̀rọ̀ Kristi yìí la parole du Christ yóò mú ìṣòrítọ́ wá sínú ayé rẹ̀. fera de lui une juste. Bí ẹni bá ń gbé látẹ̀yìnwá Si cet homme était láìsí ìbẹ̀rù Ọlọ́run, sans crainte de Dieu, láìsí ìgbàyé ẹ̀rí ọkàn. sans crainte de Dieu, Ṣùgbọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ tí ó pọ̀ rẹ̀ sínú ayé rẹ̀. Ọ̀rọ̀ yìí yóò mú kí nǹkan kó wù ú ọkàn La rẹ̀. parole de Dieu va changer sa vie. Yóò mú kí nǹkan kó dàgbà La lọ́kàn rẹ̀. parole de Dieu va changer sa vie. Òun á pè ní ìwà bí Ọlọ́run. Elle sera appelée un homme selon le Òun á cœur pè de ní Dieu. ìbẹ̀rù Elle Ọlọ́run. sera appelée un homme de Dieu. Òun á pè ní bíbọ̀wọ̀ fún Ọlọ́run àti Elle ẹ̀kọ́ sera rẹ̀. appelée un homme de Dieu. Torí pé ó jẹun tí ọ̀rẹ́ mọ́ ṣe Parce que la parole fait nínú ayé ènìyàn. dans la vie d'une Ó personne. gbàgbọ́ lórí ẹ̀rọ. Que je pousse sur la Bí terre. àti ń tẹ́wọ́ kọ́ ọ̀rọ̀ yìí. En recevant la parole. Ohun tí ọ̀rọ̀ mìíràn kò lè ṣe nínú ayé La wa. parole ne peut pas faire dans nos vies. Ohun tí ọ̀rọ̀ lásán kò lè La ṣe nínú ayé wa. parole ne peut pas faire dans nos vies. Ohun tí ọ̀rọ̀ àwùjọ kò lè ṣe nínú ayé La wa. parole ne peut pas faire dans nos vies. Ọ̀rọ̀ tí a kà nínú ìwé ìròyìn tí ò lè ṣe nínú ayé wa. Les paroles, la parole ne peut pas faire dans nos vies. Ó ní ọ̀rọ̀ Kristi. C'est cela que la parole Mo ní lórí ọ̀rọ̀ Kristi. Amen. Mo ní lórí ọ̀rọ̀ Kristi. Yóò ṣe nínú ayé alóòrò ẹ̀ lórúkọ Jésù. Ìwé Tímọ́tì kìíní ní orí kìíní. 1 Timothée chapitre 1. Tímọ́tì kìíní ní orí kìíní. 1 Timothée chapitre 1. Abẹ́ka ẹsẹ̀ ìkẹta níbẹ̀. Le verset 3. Tímọ́tì kìíní ní ẹsẹ̀ ìkẹta. 1 Timothée Ó ní chapitre bí mo 1. ti gbé bí mo ti gbọ́ ní ìlú láti jókòó ní Éfésù. Nígbà tí mo lọ sí Makedonia, kí ìwọ kí o lè pàṣẹ fún àwọn kan kí wọn tó wọ́n ṣe kọ́ mi ní ẹ̀kọ́ mìíràn. Je te rappelle l'exhortation que je te fis à mon départ pour la Macédoine, lorsque je t'engageais à rester en Éphèse, afin de recommander à certaines personnes de ne pas enseigner une doctrine. Ní ẹsẹ̀ kẹrin kí wọ́n kí wọ́n má fiyè sí àwọn ìtàn lásán àti èrò tí kò ní òpin èyí tí wọ́n mú ìjìyàn wá dípò iṣẹ́ ìlú Ọlọ́run tí ń bẹ nínú ìgbàgbọ́ bẹ́ẹ̀ ni kí ìwọ kí o máa ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe ti sìn òkè padà pé. Et de ne pas s'attacher à des femmes et à des généalogies sans fait, qui produisent des discussions plutôt qu'elles avancent le Jésus de la foi. Ẹsẹ̀ karùn-ún ṣùgbọ́n òpin àṣẹ náà ní ìfẹ́ láti ọkàn mímọ́ àti ẹ̀rí ọkàn rere àti ìgbàgbọ́ àìṣẹ̀tàn wá. Le but du commandement, c'est une charité venant d'un cœur pur, d'une bonne conscience et d'une foi sincère. Ó ní òpin ọ̀rọ̀ náà. Le but du commandement, Ìyẹn pé bẹ́ẹ̀ kan ti gba ọ̀rọ̀ náà sínú ayé rẹ̀. c'est qu'on reçoit la parole dans notre vie. Yóò yọrí sí òdodo. Cela va continuer Yóò yọrí sí àìṣẹ̀tàn. avec bonne Yóò conscience, yọrí sí wàbí Ọlọ́run. à une foi Yóò sincère, yọrí sí ìgbàgbọ́ nínú Ọlọ́run. à une charité Nínú ìwé et Tímọ́tì à un kejì. cœur pur. Tímọ́tì kejì ní Le orí 2 ìkẹrin. Timothée chapitre 4. Tímọ́tì kejì orí ìkẹrin ẹsẹ̀ kejì. 2 Timothée chapitre Wàá 4. sún ọ̀rọ̀ náà. Ṣe àìsí ní àkókò tí ó wọ̀ àti ní àkókò tí ó wọ̀. Báni wí ṣe ìtọ́ni ìgbàyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. Prêche ta parole, insiste en toute occasion, favorable ou non. Réponse censure, exhorte avec toute douceur et en esprit. Ó wá sọ fún wa ní ẹsẹ̀ ìkẹta nítorí pé ìgbà yóò dé tí wọn kì yóò lè gba ẹ̀kọ́ tí ó lè kóró ṣùgbọ́n bí wọ́n ti jẹ́ ẹni tí etí ń rin wọ́n lọ kó olùkọ́jọ fún ara wọn nínú ìfẹ́kúfẹ̀ẹ́ ara wọn. Car il y aura un temps où les hommes ne supporteront pas la sainte doctrine, mais ayant la démonstration d'entendre des choses agréables. Ils se donneront une foule de docteurs selon leur propre esprit. Ẹsẹ̀ ìkẹrin wọ́n sì yí etí wọn padà kúrò nínú òtítọ́ wọ́n sì yí padà sí ìkànsán. Détourneront l'oreille de la vérité et se tourneront vers les fables. Ní ẹsẹ̀ ìkarùn-ún Le báyìí verset 5 ó wá maintenant. sọ wípé ṣùgbọ́n máa ṣe pẹ̀lẹ́ nínú gbogbo máa fara ìmọ́jú ṣe iṣẹ́ ìmọ́jẹ́lẹ́sì ṣe iṣẹ́ ìránṣẹ́ rẹ bí àṣepé. Mais toi, sois sobre en toutes choses, supporte les souffrances, fais l'œuvre d'un évangéliste, remplis bien ton ministère. Ó sọ fún akẹ́kọ̀ọ́ onígbàgbọ́ Il nous dit ici, le nom des chrétiens. lẹ́yìn wípé a gba ọ̀rọ̀
Kristi nínú ayé wa. Avoir reçu la parole de la doctrine de Dieu dans notre vie. Ohun mìíràn ni wípé Une autre chose, c'est a ò ní tẹ́wọ́ gba àwọn ẹ̀kọ́ mìíràn tí kì í ṣe qu'on ní Kristi. n'acceptera pas d'autres doctrines. Ohun mìíràn ni wípé Que faudra faire de Christ. a ń dúró nínú ẹ̀kọ́ náà. Nous devons rester dans cette Ohun parole. mìíràn ni wípé D'autres choses, c'est a ó dáàbò bo ẹ̀kọ́ náà. qu'on doit protéger la doctrine. Mo sì gbàgbọ́ yìí pé Et je prie que orí ọ̀dọ̀ tá a bá ti ṣe lóṣù la grâce nous fait cela. Ọlọ́run á lè fún olúkúlùkù wa ní orúkọ Jésù. Ìgbà mi dáadáa. Ní Ọlọ́run á fi olúkúlùkù wa ní orúkọ Jésù. Gbólóhùn ẹ̀kọ́ nínú bíkà wa yìí. Le mot doctrine de notre texte Ó tọ́ka sí àwọn ìwàásù àti ìkọ́ni ní ti Kristi. fait référence aux enseignements du Christ concernant notre salut. Ó ń sọ nípa àwọn ìwàásù Kristi nípa ìgbàlà wa. Cela fait référence à notre salut. Gbólóhùn ẹ̀kọ́ tàbí ìkọ́ni ní bíkà wa yìí. Le mot doctrine dans nos textes Ó ṣàlàyé iṣẹ́ ìsìn wa fait référence aux enseignements àti gbígbà wá lọ sí ìlú ọ̀run ní ìkẹyìn. du Christ concernant notre salut. Ìwé máa mẹ́nu bà ẹ̀kọ́ Olúwa gẹ́gẹ́ bí ohun tí ó ní agbára láti yí ọkàn padà. L'Écriture mentionne la doctrine du Seigneur comme ayant pouvoir inhérent de transformation de l'âme. Ẹ̀kọ́ yìí kì í ṣe ariwo tàbí ìkéde ọ̀rọ̀ asán tí kò ní agbára tàbí kò ní ipa nínú. Cette doctrine n'est pas une série de déclarations impuissantes jointes pour l'apprentissage. Kì í ṣe ti ọ̀rọ̀ àkọ́sórí lásán tí a sopọ̀ mọ́ra wọn nínú ìtàn ìrìn ènìyàn. Ni la récitation et la révision. Ṣùgbọ́n ó jẹ́ agbára ọ̀rọ̀ Kristi Mais c'est la puissance tí ó dúró lórí ìfarahàn ẹ̀mí mímọ́ qui est inhérente, tí a wàásù rẹ̀ ní gbogbo ìran. qui est prêchée de génération en Ẹ̀rí génération. ní àkókò rẹ̀ C'est le témoignage. bí ó ti jẹ́ ìrìnnà ayé ti kàtẹ́ náà lónìí. En étant un témoignage pour vous et pour moi aussi. Ẹ̀kọ́ Kristi ní agbára láti yí ìgbé ayé ènìyàn padà. La doctrine du Christ a le pouvoir de changer nos vies. Ẹ̀kọ́ Kristi, La doctrine du Christ. ẹ̀kọ́ Kristi, La doctrine du Christ. ìwàásù rẹ̀ Sa ó ní prédication agbára a láti le yí pouvoir ìgbé ayé ènìyàn padà. de changer nos vies. Nítorí kíni? Pourquoi? Torí ó ní agbára àtọ̀runwá nínú. Parce qu'il a une puissance divine. Ó ní agbára àtọ̀runwá nínú. Quand il a une puissance Ó ní divine. agbára àtọ̀runwá nínú. Quand il a une puissance divine. Gbogbo ènìyàn ló wọ́n sọ̀kan ní ìpele Toute yìí. personne ne peut ne pas être d'accord avec ça. Àwọn tí obìnrin ará Sámárà yẹn lọ sọ̀rọ̀ fún. Les femmes samaritaines sont allées vers lui. Wọ́n ní kì í ṣe torí ọ̀rọ̀ rẹ mọ́ o. Ce n'est pas à cause de la parole. Ṣùgbọ́n àwọn àgbà ti gbọ́ láti ọ̀dọ̀ Mais rẹ̀. nous savons même venant de lui. Bíbélì sọ wípé La Bible déclare que àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ Jésù láti bó ṣe ránṣẹ́ rẹ̀. ceux qui ont connu son ministère, A ṣe son wọ́n. prédication pendant son ministère, A ṣe wọ́n. fait de A ó ṣe wọ́n. malheur, malheur, A ní pé wọ́n yóò tọ̀lé. a été étonné de sa Ìyẹn doctrine. pé a ṣe wọ́n. C'était étonné de sa doctrine. Wọ́n ní ó ń kọ́ ni kì í ṣe bíi ti àwọn Farisí àti ti àwọn akọ̀wé. Ils disent qu'il enseigne pas comme les scribes et les pharisiens. Torí pé ọ̀rọ̀ rẹ̀ ní agbára nínú. Parce que sa parole était puissante. Ó ní àtìlẹ́yìn ìwà mímọ́ nínú. Elle était accompagnée d'une vie de sainteté. Ó ní àtìlẹ́yìn agbára ìṣẹ̀dá Elle nínú. était accompagnée d'une vie sainte. Àwọn ọmọ ẹ̀yìn sọ̀rọ̀. Les disciples ont dit, Wọ́n ní ọkàn wa kò wá gbé nínú wa bí. Tí ọkàn wa kò wá gbé nínú wa bí. Nígbà tó bọ́ wá sọ̀rọ̀ ní ọ̀nà. quand il nous parlait, Ọkàn wa gbé náà. nous nous sommes étonnés. Torí pé kí ni nígbà tó bọ́ wá sọ̀rọ̀ ní ọ̀nà. Láti sọ fún wa nípa agbára ọ̀rọ̀ Kristi. Pour nous parler de la puissance de la doctrine de Christ, du Ọ̀rọ̀ Christ. yìí Cette doctrine ó ní agbára lónìí. est puissante aujourd'hui, Bí ó ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. comme elle était auparavant, Láti yí ènìyàn padà. pour changer l'âme d'une personne, Láti sọ ènìyàn di ọ̀tọ̀. pour changer l'âme d'une personne, Láti wẹ ẹnìkan wọn kò nínú pour ẹgbẹ́ rẹ̀. révéler quelqu'un par son sang, Kí ó sì fún ní ìgbẹ́ka et sọ̀rọ̀ lui lórí donner wa. une vie de sainteté. Ìdí ni gẹ́gẹ́ bí onígbàgbọ́. En tant que les chrétiens, Bíbélì pa láṣẹ fún wa la Bible nous commande láti wàásù ọ̀rọ̀ náà. d'évangéliser la parole. Olùwàásù ọ̀rọ̀ náà. Prêche. Ọ̀rọ̀ bẹ́ẹ̀ tó sọ nípa rẹ̀. De quelle parole il parle? Kì í ṣe àwọn òwe tí a ti kọ́ ní abúlé wa. Ce n'est pas les proverbes de notre village. Kì í ṣe àwọn ọ̀rọ̀ àwọn ìyá àgbà àwọn bàbá àgbà tó lórí ọ̀rọ̀ àlọ́ àti ìran lásán. Ce ne sont pas les doctrines de nos villages ou de nos grands-pères ou grands-mères. Ṣùgbọ́n ó jẹ́ ọ̀rọ̀ Kristi. Ce sont des doctrines du Christ. Ọ̀rọ̀ tó fún ní ìyè. La parole qui donne la connaissance. Ọ̀rọ̀ tó fún ní agbára. La parole qui rend fort.
ṣe ọ̀rọ̀ tí a fi yọ̀rọ̀yọ̀rọ̀ tí kò ní lárí mọ́. Ce n'est pas une parole vaine. Ṣùgbọ́n ó jẹ́ ọ̀rọ̀ agbára. Mais c'est une parole puissante. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olùjọsìn ilé ìjọsìn lónìí fẹ́ ìwàásù. De nombreux fidèles dans l'église aujourd'hui veulent les prédications. Wọ́n fẹ́ ìwàásù àti àwọn ayẹyẹ ìjọsìn. Des cultes et des cérémonies religieuses. Kájó, Danser, kálùlù, danser, kí á mú àwọn aṣọ ní gbogbo oṣù, aṣọ àwọn àgbọ̀gbìn eléyìí. choisir des pagnes pour les mamans. Aṣọ àwọn àgbọ̀gbìn eléyìí. Choisir des vêtements pour Aṣọ àwọn ọ̀dọ́ eléyìí. choisir des vêtements pour les communes. Wọ́n fi ara fún gbogbo nǹkan wọ̀nyí. C'est dans toutes ces choses. Ṣùgbọ́n wọ́n fà sẹ́yìn kúrò náà ẹ̀kọ́ Kristi. Mais ils oublient la doctrine du Christ. Wọ́n fà sẹ́yìn kúrò náà ẹ̀kọ́ Kristi. Mais ils oublient la doctrine du Christ. Bẹ́ẹ̀ sì ni ẹ̀kọ́ Kristi yìí. Mais c'est aussi que la doctrine du Christ Olóhùn wa ní ìṣúra iyebíye nípa ti ẹ̀mí. donne des trésors spirituels. Ṣùgbọ́n Mais kí á wá sọ àpò. porter, Kí á dáná láti que les ọjọ́ sí. enfants manger à l'église. Gbogbo nǹkan wọ̀nyí kò lè ṣe ohunkóhun nínú ayé nípa ti Ces ẹ̀mí. choses ne peuvent rien faire dans nos vies Ṣùgbọ́n spirituellement. ohun kan ṣoṣo Mais la seule chose tí ó lè mú kí á pé, qui peut nous rendre justes, tí ó lè fún wa ní ìwà mímọ́, qui peut nous accorder la tí ó lè sainteté, fún wa ní òdodo, qui peut nous donner la tí justice, ó lè mú ká ní ìgbé ayé tí a kò lè dá lẹ́bi, qui peut faire de nous des enfants de Dieu, tí ó sì lè pèsè wá sílẹ̀ fún ìlú ọ̀run. qui nous préparera au ciel. Òun náà ni ẹ̀kọ́ Kristi. C'est la doctrine du Ó Christ. sì ní a gbọ́dọ̀ fi ara wa fún. Ce que nous devons faire, Kì í ṣe ayẹyẹ ìjọsìn ce lásán. n'est pas les célébrations, ce Èyí n'est kò pas tí a gbọ́dọ̀ ṣe gẹ́gẹ́ nous onígbàgbọ́. devons fabriquer des chrétiens. A ó sì ṣe ní orúkọ Nous Jésù. devons Mo ní a ó ṣe ní orúkọ Jésù. Bọ́ọ̀lù àpọ́sẹ̀ ní pàṣẹ Tímótì pé kí o máa kọ́ni ní ẹ̀kọ́ tí ó yè kóró pẹ̀lú ìgboyà. Paul a chargé Timothée de l'enseigner à Éphèse Ó ní gẹ́gẹ́ bí mo ti rọ̀ ọ́ láti dúró ní Éfésù. et de charger de rester à Éphèse. Nígbà tí mo lọ sí Makedóníà, Quand je partais pour la Macédoine, mo rọ̀ pé kí o dúró ní Éfésù. je t'exhorte de rester à Éphèse. Kí o lè kọ́ àwọn ènìyàn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Afin que tu recommandes à certaines personnes Kí wọn kí wọ́n ṣe gba ẹ̀kọ́ mìíràn gbọ́. de t'enseigner aucune autre doctrine. Èyí ni tí a gbọ́dọ̀ ṣe. Parce que nous devons faire aussi. A ó sì ṣe ní Et orúkọ nous Jésù. devons faire Mo ní a ó ṣe ní orúkọ Jésù. Ẹ mọ̀, kì í ṣe pé ọ̀rọ̀ Kristi, Ce n'est pas que la parole du Christ kì í ṣe pé ó ní agbára láti yí ní padà nìkan. a la puissance seulement pour changer l'âme. Ó tún jẹ́ ọ̀rọ̀ tí ó wá pẹ́ títí. Elle est la parole qui dure éternellement. Ìwà pẹ́ títí agbára ẹ̀kọ́ Kristi tí kò lẹ́gbẹ́ tó sì yí ní padà. La puissance de la doctrine du Christ. Ìwà títí agbára ẹ̀kọ́ Kristi tí kò lẹ́gbẹ́ tí ó La sì yí ní puissance padà. éternelle de la doctrine du Christ. Nínú ìwé Mátíù ní Dans orí le livre ìkeje. de Matthieu chapitre 7. Mátíù ní orí ìkeje. Matthieu chapitre 7. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 28 àti 27 níbẹ̀ Mátíù ní ìkeje. 27, 28, 29. Matthieu chapitre 7, le verset 28 et le verset 29. Ẹ gbọ́ kan tí Jésù bá sọ níbẹ̀. Nous lisons ce que la parole de Dieu nous dit. Ó ní nígbà tí ó sì ti parí gbogbo ọ̀rọ̀ wọ̀nyí tán, ẹnu ya gbogbo èèyàn sí ẹ̀kọ́ rẹ̀. Après que Jésus eut achevé ses discours, la foule fut frappée de sa doctrine. Ẹnu ya gbogbo èèyàn sí ẹ̀kọ́ rẹ̀. La foule fut frappée de sa Ẹsẹ̀ doctrine. 29 nítorí ó kọ́ wọn bí ẹni tó ní àṣẹ kì í sì ṣe bí àwọn akọ̀wé. Car il enseignait comme ayant autorité et non pas comme leur esprit. Àwọn akọ̀wé wọ́n mọ̀ nípa philosophy. Lorsqu'ils connaissent, Wọ́n mọ̀ nípa philosophy. ils connaissent bien la philosophie, Ṣùgbọ́n ọ̀rọ̀ wọn ò lè dúró lẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ Kristi. mais leurs propos ne peuvent pas se tenir auprès des propos de Jésus. Torí ọ̀rọ̀ wọn ó jẹ́ ọ̀rọ̀ ènìyàn. Parce que leur propos est fait de chair. Ọ̀rọ̀ wọn ó jẹ́ ọ̀rọ̀ ti ayé. Leurs propos, ce sont des propos du monde. Ṣùgbọ́n ọ̀rọ̀ Kristi jẹ́ ọ̀rọ̀ tó ti ọ̀rọ̀ wá. Mais la doctrine du Christ vient du ciel. Tó ń fi ọkàn Ọlọ́run lọ gbogbo ènìyàn. Il montre le cœur de Dieu à toute Tó personne. sọ fún wa nípa ohun tí ó dé ètò Ọlọ́run fún ayé ìsìn àtayé tí ó Il bọ̀. parle du plan de Dieu pour cette vie et la génération à venir. Ìdí nìyí ọ̀rọ̀ náà wà pẹ̀títí. La parole existe pour toujours. Ọ̀rọ̀ náà ó wà pẹ̀títí. La Bible existe pour toujours. Nínú ìwé Mátíù lórí Dans le 24. livre de Matthieu chapitre 4. Mátíù lórí 24. Matthieu chapitre 4. Abẹ́ka ẹsẹ̀ 34 àti 35. Le verset 24 et le verset 27. Ẹgbọ́n kan tó sọ fún wa nílẹ̀.
Matthew 24. Matthieu chapitre 24. Ẹsẹ̀ 34 àti 35. Lóòótọ́ mo wí fún yín, ìran yìí yóò rí kọjá. Lóòótọ́ mo wí fún yín, ìran yìí yóò rí kọjá títí tó kó nǹkan wọ̀nyí yóò fi ṣẹ. 34. Je vous le dis en vérité, cette génération ne passera point que tout cela n'arrive. Ní ẹsẹ̀ 35 báyìí, ọ̀run òun ayé yóò rí kọjá. Ṣùgbọ́n ọ̀rọ̀ mi yóò rí kọjá. Le ciel et la terre passeront, mais mes paroles ne passeront point. Ọ̀rọ̀ náà ó ní ìrírí tí a ń wàásù. Parce que nous prêchons. Ọ̀rọ̀ náà ní ìrírí tí a kọ́ ni. Cette parole, c'est ce que nous prêchons. Ó ní ohun gbogbo lè rí kọjá o. Toutes choses peuvent passer. Ṣùgbọ́n ọ̀rọ̀ Kristi yìí. Mais les Ó paroles jẹ́ ọ̀rọ̀ tó wà pọ̀ títí. ne passeront point. Nínú ìwé Pétérù kìíní ní orí kìíní ẹsẹ̀ 23. Éphésiens chapitre 1, le verset 23. Pétérù kìíní orí kìíní ẹsẹ̀ 23. Éphésiens chapitre 1, le verset Ó gbàgbá 23. ìgbé ó ní bí a ti tò yín bí kìí ṣe láti rí irú tí díbàjẹ́ wá bí kò ṣe èyí tí kìí díbàjẹ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run ti bẹ láàyè tí ó sì dúró. Puisque vous avez été régénérés, non par une sémence corruptible, mais par une sémence incorruptible, par la parole vivante et permanente de Dieu. Ó ní bí a ti tò yín bí Puisque vous avez été àwọn régénérés, alága bíi kírísítẹ́nì nous les chrétiens, tí a ti tún bí nípa ẹ̀mí Ọlọ́run. nous sommes régénérés par l'Esprit de Dieu. Ẹnìkan ní báwo ni àtòbí ti ṣẹlẹ̀ gan náà? Comment est-ce que c'est possible? Báwo ló ti wáyé náà? Comment est-ce que cela se fera? Pétérù wá sọ yí pé Hier nous dit, nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ni. c'est par la parole de Dieu. Torí pé nípa gbígbọ́ ìgbàgbọ́ tí wá Car c'est en écoutant que la foi àti nípa gbígbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. et en écoutant la parole de Ó wá sọ yí pé bí a ti tò yín bí Et il dit, puisque vous avez été kì í ṣe láti inú ohun tí ó ń díbàjẹ́ wá. non pas par une sémence corruptible, Ṣùgbọ́n láti inú ohun tí kì í díbàjẹ́ ni. mais par une sémence Kí ni ohun tí incorruptible. kì í díbàjẹ́ náà? Qu'est-ce qui est corruptible? Lórí ọ̀rọ̀ Ọlọ́run. C'est la parole du bon Ló Dieu. ti jẹ́ pé ó wà pẹ̀tí tí ọ̀rọ̀ náà. Raison pour laquelle la parole existera pour Olódábìlì Sauf ó sọ kiri kan. a dit une Ó chose. ní Olúwa Il dit Seigneur, títí láì ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. toujours ta parole résiste pour toujours. Ó ní títí láì Olúwa ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní Ta ọ̀run. parole résiste pour toujours, Seigneur. Ìran kan wá, ìran mìíràn lọ. Une génération vient et l'autre part. Ìran kan lọ, ìran mìíràn wá. Une génération va et l'autre vient. Ọ̀rọ̀ náà dúró. Ta parole Mo ní ọ̀rọ̀ náà dúró. est Mo ní ọ̀rọ̀ náà dúró. Àmọ́ sì ni ìrírí tí a et wá la sí. parole que nous évangélisons. Èyí ni ìrìn tagbọ́dọ̀ mọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nous savons qu'on donne les Wípé chrétiens. ọ̀rọ̀ náà ó wà títí. La parole existera pour Ó toujours. jẹ́ aláìlẹ́gbẹ́. Elle est sans Ó mesure sì ní agbára et elle a la puissance láti yé ní padà. de changer l'homme. Tí o bá ti ní ìgbàlá nípa Si sọ̀rọ̀ tu náà, n'as pas encore été changé par la parole, yóò ṣe tìwọ́ náà o. elle sera estimée sur la terre. Mo ní yóò ṣe tìwọ́ náà. Elle changera sur la terre. Ìdí nìyí gẹ́gẹ́ bí onígbàgbọ́. Avec les chrétiens, A lè rán ọ̀rọ̀ náà jáde nous pouvons envoyer la parole sínú ayé ẹnìkan. dans la vie d'une personne Tá a fẹ́ kí ọ̀rọ̀ náà kó yí padà. que nous voulons son changement. Tí a fẹ́ kí ọ̀rọ̀ náà kó sọ bí ọdún. Que nous voulons son changement. Ìbéèrè sọ wípé La Bible déclare, ó rán ọ̀rọ̀ rẹ̀. il a envoyé sa parole, Ó rán ọ̀rọ̀ rẹ̀. il a envoyé sa Mo ní ó parole, rán ọ̀rọ̀ il rẹ̀. a envoyé sa Ó parole, sì mú wọn lára dá. et il les a guéris. Ìmúra dání fún gbogbo egungun. La guérison pour toute être Ó ní humaine, ó sì gbà wọ́n kúrò nínú ìparun wọn. sauvée de leur perdition. Tí ó rí bẹ́ẹ̀ ní orúkọ On sera Jésù. esclaves de Jésus. Báyìí, ẹ̀kọ́ Kristi jẹ́ pípé ó sì yàtọ̀ sí àwọn ọ̀rọ̀ àwọn ọkùnrin mìíràn tó kọjá pẹ̀lú ìparun wọn. La doctrine du Christ a le pouvoir de changer nos vies lorsque nous y croyons. Bí òun ti jẹ́ aláìlè yípadà, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú jẹ́. Sa parole aussi est le même que lui et elle ne peut changer. Kò sí agbára tàbí ẹ̀kọ́ mìíràn bíi ti Kristi ní gbogbo ìrẹ́ ènìyàn. Il n'y a pas de doctrine comme celle de Christ. Ẹ̀kọ́ Kristi jẹ́ àkànṣe, ó sì ní agbára, ó sì jẹ́ ìkù, ó sì wà láàyè bí Kristi fún ara rẹ̀. La parole de Dieu existera pour toujours comme Jésus-Christ lui-même. Ìdí nìyí. C'est pour cela Ìbéèrè sọ yìí pé que Bible nous dit, àwọn ènìyàn tí wọ́n gbọ́ ẹ̀kọ́ rẹ̀ ceux qui ont entendu sa doctrine ẹnu yà wọ́n sí ọ̀rọ̀ rẹ̀. étaient étonnés.
Torí pé ó ń kọ́ni pẹ̀lú àṣẹ. Parce qu'il enseignait avec autorité. Ó ń kọ́ni pẹ̀lú ìdánilójú. Parce qu'il enseignait avec autorité. Ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ Kristi dáadáa. Regardez bien les doctrines de Jésus-Christ. Ẹ lè rí ohun tá a pè ní incertitude bẹ́ẹ̀ bí nǹkan tó ìdánilójú. Vous ne verrez pas d'incertitude là-bas. Ṣùgbọ́n a sọ gbogbo ẹ̀ pẹ̀lú ìdánilójú àti Et àṣẹ. il dira tout avec certitude. Bóyá ẹnìkan tí ó jẹ́ òkú tó jẹ́ fún níyì. Quelqu'un qui était mort et qui l'a ressuscité. A ní dìde kúrò nínú ipò òkú rẹ. Il dira lève-toi de ta tombe. Bóyá ẹnìkan ni ó retí ìdáríjì ẹ̀ṣẹ̀ rẹ̀. Quelqu'un attend le pardon du péché. A ní ọmọ adáríjì ọ́. Il dira fils, tu es pardonné. Ìyẹn ni pé kì í ṣe pé mò ń rò pé kí dáríjì ọ́. Ce n'est pas que je pense que je vais lui pardonner. Mò ń wò yí pé bóyá owó lè dáríjì gbà. Je pense que tu seras pardonné. Ṣùgbọ́n ó sọ pé ó ní ọmọ adáríjì ọ́. Mais il dit que fils, tu es pardonné. Ó jẹ́ pẹ̀lú àṣẹ. C'est avec autorité. Ó jẹ́ pẹ̀lú àṣẹ. C'est avec autorité. Ó jẹ́ pẹ̀lú àṣẹ. C'est avec autorité. Mo sì gbàdúrà lóòrọ̀ Et yìí. je prie ce matin Àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run yóò gbé ayé wa wọ̀. que la puissance de Dieu. Mo ní àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run yóò gbé ayé wa wọ̀. Ayé wa kò sí wà bákan náà lórí ìwà Jésù. Òun nìkan ló ní àṣẹ jíjẹ́ ẹni àtọ̀runwá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ti jẹ́. Comme il est inouïable, ses paroles, sa doctrine le sont aussi. Òun nìkan ni ó jẹ́ ẹni àtọ̀runwá àti ìrúbọ rẹ̀ lórí igi àgbélébùú ní Kábárì. Òun ló fún wa ní ìrètí ayérayé tí a sì gbọ́dọ̀ gbàgbọ́ tí a sì gbọ́dọ̀ wàásù rẹ̀. Il est la seule autorité capable de délivrer les messages divins comme il l'a fait par sa doctrine et le sacrifice de sa vie au calvaire. Nítorí náà, C'est pour cela kò gbọ́dọ̀ sí ẹnikẹ́ni tí ó gbọ́dọ̀ yọ ara rẹ̀ kúrò ní ẹ̀kọ́ Kristi. nul ne doit se retirer de la doctrine du Christ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe àwọn fún ẹ̀kọ́ náà. Mais nous devons s'adonner à cela Kí a sì gba ẹ̀kọ́ náà mọ́ra. et accepter la doctrine du Christ. Kristi sọ̀rọ̀ nípa àkókò kúkúrú gbogbo nǹkan. Le Christ affirme la nature éphémère de toutes choses Àti ìwà pẹ̀títì àwọn ọ̀rọ̀ rẹ̀. et la permanence de ses paroles. Nítòótọ́ ó sọ pé gbogbo nǹkan tí mẹ́nu ayé yìí En disant que kò wà pẹ̀títì. rien n'est éternel sur ce monde. Ṣùgbọ́n sọ pé bí gbogbo nǹkan fi jẹ́ nǹkan tí kò ní fẹ́ kọjá yìí. Malgré que tout cela sont éphémères, Ọ̀rọ̀ tiẹ̀, sa parole à ìwàásù lui, rẹ̀, sa doctrine à lui, ìkọ́ni rẹ̀, l'enseignement de ó Jésus jẹ́ ohun tó wà títí láì. ne passera pas. Ó ní ọ̀run àtayé yóò kọjá. Le ciel et la terre passeront, Ṣùgbọ́n ọ̀rọ̀ Kristi yóò wà láàyè. mais les paroles ne passeront pas. Ìdí nìyí gẹ́gẹ́ bí onígbàgbọ́. On devait les chrétiens. A gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ náà. On doit se rattacher à la doctrine. Láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọ̀rọ̀ náà ni ó túmọ̀ sí. Et avant de faire cela, qu'est-ce que cela signifie? Ó ní pé láti gba ìwọ Kristi gbọ́. C'est d'accepter la doctrine du Christ. Láti máa gbé fún ẹ̀kọ́ náà. De croire la doctrine, de Láti vivre jẹ́ la kí ẹ̀kọ́ náà doctrine. ó jẹ́ alákòóso ayé Et wa. nous serons dirigeants. Èyí ni ká gbọ́dọ̀ ṣe. Nous devons faire. Mo sì gbọ́dọ̀ pé a ó sì bẹ̀rẹ̀ lórúkọ Jésù. Ó lé tábìlì wípé Le psaume dit, le Nígbà tó wù ọ̀rọ̀ náà. psalmiste dit, quand il écrivait la parole de Dieu, ó wù wípé Ádámù ti kọjá lọ. il a vu que Adam est passé, Ṣùgbọ́n Ádámù mọ̀ nípa ọ̀rọ̀ náà. mais Adam connaît la doctrine. Nóà ti kọjá lọ, Nóà mọ̀ nípa ọ̀rọ̀ náà. Noé est passé, mais il connaissait la doctrine. Mósè olùfúnni ní òfin ó ti kọjá lọ, mọ̀ Moïse nípa ọ̀rọ̀ aussi náà. est passé, mais il connaissait la doctrine du Christ. Àti rí àwọn èèyàn bíi Áísáyà. Comme les gens comme les Ṣé a sọ Isaïe. pé báyìí lórí àwọn ọmọ ogun wí? Il disait, n'hésite pas à l'éternel des Àti armées. káwọn èèyàn bíi Jeremáyà. Àwọn èèyàn bíi Jeremáyà. Des gens comme Jérémie. Tí a sọ pé èyí ni ọ̀rọ̀ Olúwa. Ils étaient la parole de Dieu. Gbogbo àwọn èyí ti kọjá lọ. Ils sont tous passés. Olùdókòwò sọ pé Le psalmiste dit, ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ yìí kò tí kúrò. Ọ̀rọ̀ náà ò tí kúrò. ce que l'on dit est toujours. Ọ̀rọ̀ náà ò tí kọjá lọ. Cette parole est Wọ́n wá existe ń gbé toujours. Olúwa títí láé. Et il Ọ̀rẹ́ a kàdé dit, ọ̀rọ̀. Seigneur, toujours la parole existe. Ẹ gbọ́ bí Pétérù ti ṣàlàyé iṣẹ́. La Bible a expliqué. Pétérù. Pierre a été plus explicite. Gbogbo ẹran ara ó dàbí koríko. Toute chair est comme Koríko a máa rọ. des pierres. Ìtànná rẹ̀ á sì máa rẹ̀ dànù. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run wà láàyè. Mais la parole de Dieu Ó sì dúró títí láéláé. vit éternellement. Ọ̀rọ̀ náà ní kíni o? Cette Ní parole, ìrere tí c'est à ń wàásù rẹ̀. l'évangile que nous prêchons. Torí pé ọ̀rọ̀ yìí kò ní kọjá. Quand la parole ne peut pas
passer. Àwọn náà gbọ́dọ̀ di kí ayé wa kó Nous sì mọ́ ọ̀rọ̀ devons náà. aussi faire des ordonnances qui soient rattachées à la Káàbà parole de tàbí Jésus. ẹni tó ń yí padà. Tu ne peux pas changer du jour au Ẹni tó ń yí lendemain. padà. Tu ne peux pas changer du Ẹni tó jour ń au yí padà. lendemain. Tu ne peux pas Sọ̀rọ̀ ká changer. dúró nínú ọ̀rọ̀ náà. Mais tenir ferme dans la doctrine. Mo sì gbàgbọ́ yìí pé agbára ìyípadà ọ̀rọ̀ Kristi yìí La puissance du changement de Christ. yóò wọnú ayé nìkan lówùúrọ̀ Au grand de yìí. Christ ce matin. Yóò sì ṣe àtúntò ohun gbogbo tí ó ti bàjẹ́ ní Et orúkọ le Jésù. Lówùúrọ̀ yìí, a lò wúlò nígbà táwọn ọ̀nà sọ̀nù àdúrà wa. Abẹ́ ìdílé lówùúrọ̀ yìí, a sì fẹ́ gbàdúrà. Nous voulons prier. Àdọ́ta gbà. Et la prière que nous allons faire, Òun náà ní wípé c'est que Jésù Olúwa. Jésus-Christ, Jẹ́ kí ọ̀rọ̀ rẹ jẹ́ ọ̀rọ̀ rẹ nítòótọ́ ní ayé que la yìí. doctrine soit véridique dans ma vie. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ Que la parole jẹ́ kí ọ̀rọ̀ rẹ nítòótọ́ ní ayé yìí. soit véridique. Ó yá ẹ̀yìn ká bọ́ lọ sọ fún àdúrà lówùúrọ̀ yìí, ẹ̀ka bọ́ lọ sọ fún àdúrà yìí. Ẹ gbàdúrà sọ Olúwa lówùúrọ̀ yìí. Ọ̀rọ̀ Olúwa jẹ́ pé kí ọ̀rọ̀ rẹ nítòótọ́ ní ayé yìí. Jẹ́ pé kí ọ̀rọ̀ rẹ nítòótọ́ ní ayé yìí. Ẹ gbàdúrà sọ fún Olúwa lówùúrọ̀ yìí. Ẹ gbàdúrà sọ fún Olúwa lówùúrọ̀ yìí. Agbára ọ̀rọ̀ Kristi wọnú ayé mi lówùúrọ̀ yìí. Kí o sì ṣe ohun tí ọ̀rọ̀ ẹlòmíràn ò lè ṣe ní ayé yìí. Agbára ọ̀rọ̀ Kristi La parole, la puissance de la parole de Christ. wọnú ayé mi lówùúrọ̀ yìí. Dans ma vie ce matin. Kí o sì ṣe ohun tí ọ̀rọ̀ ẹlòmíràn kò lè ṣe ní ayé Je yìí. ne peux pas faire de ma vie. Ọ̀rọ̀ Kristi tún ayé mi ṣe. La parole de Dieu renouvelle ma vie. Ọ̀rọ̀ Kristi yí ayé mi padà. La parole de Dieu change ma vie. Ọ̀rọ̀ Kristi tún ayé mi ṣe. La parole de Dieu change moi. Ọ̀rọ̀ Kristi yí ayé mi La padà. parole de Dieu change moi. Agbára ìwà ìmọ̀ ọ̀rọ̀ Kristi. La puissance de la parole de Jésus. Agbára ìwà ìmọ̀ ọ̀rọ̀ Kristi. La puissance de la parole de Jésus. Wá sórí ayé mi lówùúrọ̀ Viens dans yìí. ma vie ce matin. Wá sórí ayé mi lówùúrọ̀ Viens yìí. dans ma vie ce matin. Wá sórí ayé mi lówùúrọ̀ Viens dans ma yìí. vie ce matin. Agbára ìwà ìmọ̀ La puissance de la parole de ti Dieu. ọ̀rọ̀ Kristi. De la parole de Dieu. Ó yẹ wá sórí ayé mi Viens lówùúrọ̀ dans ma yìí. vie ce matin. Ẹ gbàdúrà sí Olúwa. Priez par le Ẹ Seigneur. gbàdúrà sí Olúwa. Priez par le Ẹ gbàdúrà Seigneur. sí Olúwa. Priez par le Seigneur. Agbára La puissance. ìwà mímọ́ La ọ̀rọ̀ puissance. Kristi La parole de wá Dieu. sórí ayé mi. Viens dans ma vie. Agbára La tó parole ń yí mi padà qui sí change. ọ̀rọ̀ Kristi De la parole de wá sórí ayé Dieu. mi. Viens dans ma vie. Ẹ gbàdúrà. Prions. Ẹ gbàdúrà sí Olúwa. Prions ce matin. Olúwa yóò ṣe é. Et il le fera. Olúwa yóò ṣe é. Il le fera. Olúwa yóò ṣe é. Il le fera. Olúwa yóò ṣe é. Il le fera. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sórí ayé Que mi ta lówùúrọ̀ parole yìí. vienne sur moi ce matin, Seigneur. Kí ayé mi má ṣe àbákan náà mọ́. Que ma vie soit changée. Jẹ́ kí ọ̀rọ̀ rẹ wá sórí ayé mi Que ta lówùúrọ̀ parole yìí. vienne sur moi ce matin. Kí ayé mi má ṣe àbákan náà mọ́. Que ma vie soit Ẹ changée. gbàdúrà sí Olúwa. Prions. Ẹ gbàdúrà sí Olúwa. Prions. Ẹ gbàdúrà sí Olúwa. Prions. Olúwa yóò ṣe é lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe é lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe é lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe é lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Agbára ọ̀rọ̀ Kristi. La puissance de la parole Ó de yá Dieu. wá sórí ayé mi. Viens sur moi ce matin. Ó yá wá sórí ayé mi. Sur moi ce matin. Ó yá wá sórí ayé mi. Viens sur moi ce Kí o matin. sì ṣiṣẹ́ ìyípadà. Et Kí o renouvelle ṣiṣẹ́ ìsọdi ọ̀tun. ma vie. Kí o ṣiṣẹ́ ìyípadà. Et renouvelle ma vie. Kí o ṣiṣẹ́ ìsọdi ọ̀tun. Ẹ gbàdúrà sí Olúwa. Olúwa yóò ṣe é. Priez par le Seigneur, il le fera. Olúwa yóò ṣe é. Priez par le Seigneur, il Olúwa le yóò ṣe fera. é. Il le fera. Torí mo ti gbọ́ ọ̀rọ̀ Kristi lówùúrọ̀ yìí. Quand j'ai écouté la parole de Dieu ce matin, Ayé mi ò lú àbákan náà mọ́. ma vie ne sera plus la même. Ayé mi ò lú àbákan náà mọ́. Ma vie ne sera plus la même. Ayé mi ò lú àbákan náà Ma vie ne mọ́. sera plus la même. Torí ọ̀rọ̀ Kristi inú ayé mi La lówùúrọ̀ yìí. parole de Christ de ma vie. Mo gba agbára ìsọdi Je ọ̀tun. reçois la puissance de Dieu. Agbára ìsọdi ọ̀tun ti yí wa. Je reçois la puissance de Dieu. Agbára ìsọdi ọ̀tun ti di Je ayé. reçois la puissance du Ó yá wá changement. sórí ayé mi. Seigneur, accorde-moi Ó yá wá sur moi. sórí ayé mi. Viens sur moi. Ó yá wá sórí ayé mi. Viens sur moi. Ó yá wá sórí ayé mi. Viens sur moi. Ẹ gbàdúrà sí Olúwa. Prions par le Ẹ Seigneur. gbàdúrà sí Olúwa. Prions par le Ẹ gbàdúrà Seigneur. sí Olúwa. Prions par le Olúwa yóò ṣe Seigneur. lówùúrọ̀ Et il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe lówùúrọ̀ Il yìí. le fera ce matin. Olúwa yóò ṣe lówùúrọ̀ Il le yìí. fera ce matin. Olóòótọ́ ni Ọlọ́run wa. Notre Dieu est Dieu Bí a aussi. bá ké pè lówùúrọ̀ Nous yìí, l'évoquons ce matin. yóò fún wa ní ìsọ̀rọ̀ tó yí Il wa. nous donnera le Yóò fún wa ní ìsọ̀rọ̀ tó changement. ayé. Il nous changera. Kì í ṣe pé tí a jẹ́. Pas que de notre Ṣùgbọ́n torí tí ọ̀rọ̀ rẹ̀ ṣe ni. C'est à cause de sa parole.
nítorí ohun tí ọ̀rọ̀ rẹ̀ máa ń ṣe ní ẹgbẹ̀dọ̀ àṣọlúwa ẹgbẹ̀dọ̀ àṣọlúwa ní orúkọ Jésù Olúwa ní agbàdúrà ní orúkọ Jésù Olúwa ní agbàdúrà.